èmi á ní àṣírí àṣeyọrí ńlọmọkùnrin yìí ń bi ọ̀gá rẹ̀. ìwọ sá tẹ̀lé mi ká lọ ńlọ̀gá rẹ̀ fi dá lóhùn. wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ. wọ́n débi odò. ọ̀gá yìí ní sáà gbá tẹ̀lé mi. ó mú wọn dórúnkún. ó mú wọn débi ìbàdí báyìí. ọ̀gá yìí sì tẹ̀síwájú síbẹ̀. téèmù wọn dọ́rùn tó fi borí ọ̀gá yìí tán pátápátá. lásìkò yìí ńkọ́ ó ti borí ọmọkùnrin yìí gan. bó ti wá ń gbìyànjú àti jà fitafita ńlọ̀gá rẹ̀ wá mú un mọ́lẹ̀ sábẹ́ omi. nígbà tó ti mu bí ìgẹ́ omi mélòó kan lọ̀gá rẹ̀ wá yọ orí rẹ̀ bọ́ta. tó ń ṣe báyìí ọ̀gá wa béèrè pé ńgbà mo fa orí rẹ̀ jáde nínú omi kí ni tó o fẹ́ láfẹ̀ẹ́jù. ó ní afẹ́fẹ́ ni. ó ní ìgbà tó o bá fẹ́ àṣeyọrí bó o ṣe fẹ́ afẹ́fẹ́ láti wà láàyè. ó lásìkò ìgbà gangan ló ṣe ẹ̀rí àṣírí àṣeyọrí. A weak desire cannot produce a great result. èròǹgbà tó mẹ́hẹ kò lè fún wa ní èsì tó níláárí. bó o ti fẹ́ tó múmú láyà rẹ tó ìní ó ṣokùnfà bó o ti le tó. níwọ̀n ìgbà tó o bá ń le bí gbogbo èèyàn ti ń le èsì tí gbogbo èèyàn rí gbà ìwọ náà mọ̀ rí gbà kò ní yàtọ̀. lẹ́nu iṣẹ́, lẹ́nu okòwò, lẹ́nu ẹ̀kọ́, lẹ́nu ìdáwọ́lé. bá a bá ṣe tẹ̀pẹ̀lẹ̀ mọ́ tó, tá a bá ṣe fẹ́ tó, ńlá ṣe sáré lé tó. bá a bá sì ṣe sáré lé tó, ńlá ṣe rí gbà tó. kí tó mọ̀ rí gbà kan tí ọ̀pẹ̀ pọ́n láṣẹ Èdùmàrè ọmọ yín ọ̀rẹ́ yín àbóyè lólùfẹ́ yín Fàdírẹ́lẹ̀ Yorùbá ìní sọ wípé tẹ̀pẹ̀lẹ̀ mọ́ díẹ̀ sí náà yóò ṣeé ṣe o.